Jesus.
Ohun àjùtọ́ wọnú òkú mi tí kò bá ògùn ló láfi náà mẹ́ta ti jáde bó dáná ṣe. Àdúrà Thank you.
Ojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi ota, ibojo ata lori ogun aye mi, olu aka jona, ani ko na ogun aye mi
ogun eka jona gbogbo ata lori ogun aye mi ogun eka jona gbogbo ata lori ogun aye mi ogun eka jona gbogbo ata lori ogun aye mi ogun eka jona awon ogun mejo kan amen. Agbára kò ṣe é ṣe níbi, agbára tá a kì í wá
Jésus. Yes, you call it.